Baba wa ti oni ti won je baba wa the grand chief imam to ja sibe lawa ni won ni ibi loni lawa ni won na ni o mo saju mo ki baba wa agba asheik muhammad jamil abdul rabiu akan awakan olowo baba wa agba olowo olodun je kemi o kusa amen mo fi baba wa agba olowo mo fi ki gugu awon oloye patapata olodun je ki ajo ni asepe amen mo wa ki iya wa agba wa iwa serere arallah hayata iyawo re iya lani yada iya me wa iwa serere olodun je kemi ogun amen wala la hawla wala quwwata illa billah isimi ni yonda ikale awon agbalagba gugu eyin oloye nibi ti program Oloye tin ba ti pe nisin mo fe gba owo re lekan na won si we lawa ni lekan na atowo ope re atowo ope atowo lawa ni atowo gogo nkan aja pa po soju kan ile tin juyan yin ni tori pe akoko yen tin lo ibi ti o nfayin akoko tin fi adagbe to ro sibi kan ba mi ijo ti o mu ni rada ni mo ma baba olowo ni ma mu mi Oko baba olowo ni mamu mi Sheu jami uni mamu tiwa Sheu jami uni mamu tiwa Fugogo asi birabi Fugogo asi birabi Oye erora ma gbe seye erora ma gbe joni pariwo lo Erora ma gbe die die Oye mamu awon ilu ija e deserve e ni wallahi erora Mo baba baba olowo ni mamu mi Mo baba baba olowo ni mamu mi Sheu jami uni mamu tiwa Sheu jami uni mamu tiwa Ugogo asi birabi Ugogo asi birabi Sise ti lawo se gudugudu meje lori lele Ati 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 Olowo baba imamu Olowo baba imamu Oh baba olowo ense mi ense mi baba oni tiwa baba e ma e ma dupe olowo ni Olowo baba imamu Olowo baba imamu Olowo baba imamu Olowo Allahu akbar Isimi Naam Lori baba owo ope baba imam atowo lawa ni ati gugu e ba mi ti mi fe da yin la mu rara ki keyan kan to ma lalu barika doju ale koko ba mi gbe agba fun baba imam ki baba mo mu ojo ko akoko se akon pe yen ba wa fun baba ba mi e ni problem ala koko bi o joko ko to e uju bele keji e fara bale joko te ba paru uju bala koko re ma sin mi e joko baba Tira fa ye ka simile ba mi te ba ti wo rara ra te lo wo eyan kan lowo yi e ma je fine 35 yen ma de ma gun yin labere bi 32 mi wa fe ka ma gun baba le mo mu labere so e gboro balance so ti ye ba yen gbogbo yo en lowo si baba mo gani Allahu akbar so ma lo ke mu Allahu akbar ba mi atowo ope yin atowo oye yin latori itodo yin mo fe gba owo 50000 naira atowo ope atowo baba ti gba kawe lawa ni ka lo ya imo latodo yin pe mo support oko mi ko le buru ti ke ma support mama ewo bi ma ti won ba salama jimo ti won gbe ran wa fun baba imo won bi eran dele bayi oro da lo ma de si oro ya imo ba mi adewo da fi wa da fi duro ni kitchen ni
tewa jo ma fun erun be se le yo di jina ni o de mu bi edo wa ba mi apada si bo ni de ba yin amen ya imam ya imam ti eyin atola mi mo ba tun rojo ma pa lase eyin mejeje e ma ra koro de bus stop ya mama ni la todo awon owo apo meji abo abiame ni na mi gboro ma le robirin mewa to ma ma fa 500 wa lori baba mo tale ni akoko tale ni akoko lori baba mo aha ya mi olodun je mi ogun amen ya mi la todo awon 500 ah gbogbo eyin abiame te mu owo wa e ni na kan kan tori kan ma mi 500 lori nto mo ni lori ti won mo le lori qui ont payé les gens qui bloquent, qui ont fait un chacun, ils allaient. Ils allaient, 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 ils to ba ti wole ba yen ati tun we na niyan Olorun ti o ti ko gba lori yin lana lati pile gbogbo eni ti won we fun lati pile gbogbo won ko ni won si ri wedo ni gbogbo won ko lo wa lori edo ni elomi o si ti gba lori e are ti gba lori elomi airoji do are ni ti gba lori elomi oba ti ko gba lori teyin la dit que tu vois, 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 Emma, moi, je dois avoir Emma, moi, je dois avoir un YouTube. T'as pas dit par YouTube, ma parole, ni voilà, tu veux avoir Baba maman, ni Amen, Allah. Et y'a bien ma mère, Emma, tu veux, Emma, tu poses, Emma, tu veux, quand Paloris, tu veux, bah, on est quand même, non, quoi, Amen, Baba, ça l'a vu, on Allah. Amen, Amen. Oya, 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 tu veux, Kana. Aha, amen. Qui calou comme un follow à toi? Allahadi wa Mr. Amen Allah. Habib Kerry, qui a vraiment abattu en famille loin? Amen Allah. Allahadi wa Mr. Habib Kerry. Qui a vraiment abattu? Amen Allah. Amen Allah. Allahadi wa Mr. Habib Kerry. Qui a vraiment abattu? Amen. Amen. Mais ça, tu as dit que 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 tu as بسم الله الرحمن الرحيم إن أعطيناك القدر فصل لربك وانهار إن شانئك اللهم صل على سيدنا محمد الفاتح لما قرق القادم لما سبق ناصر الأكبر الأكبر العادي إلى سواتك المستقيم وعلى آله أقدره ومقدار لاسم الغفور أين مبيك إبام فا لواني وصل لك إبام قبر والله بابا مالو كدادا الله أكبر Mr. Kerim, Mr. Abdul Kerim, Balogun Adini, gbogbo jama e wa ba mi lidi baba momu lo sibi ti baba ma joko je ki baba o pe o je ki baba o pe akiyama ku mulau ko je gbe ko pare la sono e ma lidi baba lo e ma lidi baba lo ba mi jo yin e tin pa kununu ijo momu pa ju wa Mr. Abdul Kerim. Baba Baba Emi ni
Sheikh Muhammadu Jamiu Muhammadu Rabiu Hawakan Afolowo ti mo je imam asibi robi so mo dupe ni odo Olorun ti o ni ki ari nta fe se leni se aje oye a se molidi labe Sheikh Abdul Rashid baba wa gba awaye wa se rere adamo lawo hayata Olorun je kemi wogun fun wa atawon ati yawa ya lekeu Olorun je kemi wogun fun wa gbogbo awon asibi robi lapapo atokunrin wa atobirin wa latodo baba adini baba wa siriki adini baba balogun kari gbogbo awon baba pata Olorun ja rira wa pe emi gigun alaafia to pe Olorun ma sa fi won ti enikan wa asiki ta ma fi loye Olorun ma sa fi leni kan gbogbo awon to wa pata Olorun je kan dile won laata alaafia Olorun ja sasiyori enikan wa Olorun ja ri ti wa na se o ba se fe kori Olorun jori be eyin te ngbohun wa le na Olorun je kiti na da o a pada si buru Olorun ni joba yin ise ti o da yin lamu Olorun ni je ke gba ti o ma yo wo Olorun je ke ma se wala la ilaha illallah baba dine asibi baba dine asibi robi baba dine asibi robi baba dine asibi robi iya dine asibi robi ewo mo se gan pa asibi wo gan pa won o le jo asibi Ilọbalu baba di asibi ewo yadi ni o asibi ewo yadi ni o asibi won ma jo mi ni oko won asibi ni lo ko so asibi ewo ma di ngo e asibi baba di ni o asibi ajejo wa lara won asibi ajejo wa lara Safu obirin lodo ya adini je bori e pa bori ise lawa ma pa bori ni se se dada won tun gbe body safu okunrin lodo baba adini bayi safu obirin lodo ya adini ti ko gboro daru be ni safu ototo ni leni isimi alhaji wa ibrahim fashola gbo ni to mo ba mi ri alhaji ibrahim fashola baba adini ti oruko ti kun oruko yin loni Bami baba dini egbese bi mere ken sumo mi e kan ma se mo polopa tele yin wa le kan bami ma bo le gbe bayi baba duro dada bami arisiki te ma bi tuko adini e tin ni tele tele o e kin saun la je fi nje leyin te tun goye yi e tun ma lekun lore si amen gbogbo eni ti o ba se ami fun baba dini to de jese mo lori duro yen lo ti ma ma ya se mo yen o ya so re ani o se ami na to ma lo ke dada amen o baba adini bami lori owo baba adini 50,000 naira o ma wo bo se ro baba pin ototo niyan elo ni wo pe se e wa won iya won mo try o 100 baba adini lo ku orire owo e diku ladugo ta ba ti pari oye ko lo ri baba adini 2000 ma fun e bami lori iduo yi lori owo oye yin mi fe da yin la mo atowo lawa ni kemi o sha ti ri 70,000 naira ko pe to ba di pe baba lori iduo ina lati ma wo lawa ni ba mi ninu 70,000 ko gboro buru titi kayin fun ayin ma le saju pelu 10,000 naira baba adini awon eyan ni won ba yin wa gbogbo awon sabu temi wo awon eyan re isini baba adini ni lato du awon baba mo e ma bo legbe baba adini ko le ya baba adini lato du awon won ni lato du awon ninu 70 awon ma saju pelu 10,000 naira ya ku pe olohun lo bi to ma loke allahu akbar ne ko ma do iyale keu iyale keu amen iyale keu ma amen amen iyale keu iyale keu iyale keu isimi iyale keu da kan weti ya dini iyale keu da kan weti ya dini iyale keu kan wela wa ni ati nkanju iyale keu da e ba mi fun ya dini laga o e ba mi fun ya dini laga iyale keu gbogbo ni fe ya foto pelu baba dini
e ma sumo waju baye e je ko ka wa tawon sabu obirin abi amani allah ba to ma loke allahu akbar ya dini e le je lo waju temi owo la wa ni yin da kokoko temi lowo na ki o si e sowo mu ni won si mu o se wa je gberun kan abi amani na na abi ni e like yawo yin won to ba mo gba boss dani ife lo nje be o baba dini e support yawo yin e mo nbo lodo tin eyin na ma se ti jara ma mi any problem ototo ni safu ale ma se ti jara se bi mu wa legbe oya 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 abi ameni na na e ma support owo ya dini le kan na ba e ma ti we bi won support owo e go oya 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 e ma tu post e ma tu post ko ma ga express blawa le kan na ba un oya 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 eyin abi am e ma tu ro e tu gbanu e tu tobi e to ti ro ko sa koko mo gbogbo bi owo wa ni e ma mo wo bo eto da gbele yowo la igbero are eyan ma pe mi awa kabamo are aji wa abdukeri e ma mo wo wa balogun adini are aji wa mrs abdukeri osupa adini ami yejile kana kan ma bo abiame ni alawa kubaru allah akbar sowo ya adini ni ejo ma temi lowo gbogbo eyin temi wo wa e ni sowo nu jale odun yin amen e ma rowo e amen are aji wa mrs abdukeri lo e ma rowo e amen ninu oja yin e balogun adini ki ba wo ma wo oyin e ma rowo e honorable are aji wa mrs abdukeri naam oye ma ba nwe fun ya adini be e ma ba nwe e we la e we bun fun ya adini na mo ma gba ti yale ke wo nbo nbe yen je mo pe ti baba adi ni o ta koko ti adi ni ma ta koko ni yen ni bi koko yen lowo ti ma jade oh eni suru na o cameraman se o si o ye ke ina ti to agabi mejo po abi ame paro ala gbo to ma loke allahu akbar mama ni ko ma ta koko tori won feran e fun mami 1000 oya oya ale aji wa Mr. Abdulkarim balogun adini eje ma ba won gba ale aji wa ba ngoye fodila amira ka ona ma won ka ile kan na oya baba adini ameje ji ko ma bo ko gbodo ta koko ameje ji ma bo le kan na odo yin o ta koko ti yawo yin o gbodo ta koko abi ameni na olorun ma je ki lawarin ya adini ma je ki borun ya adini o ta koko ale aji wa Mr. Abdulkarim ti ya adini ba ji ku nbi o balogun adini oya e ma mu bo tatuni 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 asbi rabbi jallallah asbi rabbi jallallah ghayrullah sallallahu la ilaha illallah asbi rabbi jallallah jallallah ma fi qalbi ya di ya di ya di la khana di la ala nabi sallallahu ki adi o di ka lo mo si me la khana Allah asibi oya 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 Allah alaju abi sadu kali balogu adini Muhammad sallallahu alaju bango Shifa Shola Ibrahim baba adini okay suno central mosque alaja mo dupe pupo lowo gbogbo awon ti won dide ti won fi le ti won fi ona won sile lati wa ba se to pe olorun ile mare aba aso won dile won layo atalafia ni agbara imare a ni ranti ojo ni fi banuje lomode lagba lokunrin lobirin to wa sibi nemi olorun aba aso won dile layo atalafia ati ya wa bangoye fodila ati alaja wa fodila bangoye amira aha amira amira e ma bo awon mejeji kan ma bo aga meji ni ke awon mejeji kan ma bo le kan na iwo gbaga wa ma kan duro lasan ibi taga wa re bolo morile se bi loko e wa ni ba mi di package owo yi lata aro pe be ra mi ni fele yira be bere owo pure water e ni ko leyi le owo ye leleyi ba mi ni latodo awon saju pelu owo 2000 naira dakun ba ngbo lohun dobi allahu akbar ah awon nurse won ni owo lo ah awon ti ah ba mi e ni na kan to ke to ri awon to awon to ngbo won sa won ni inu nurse doctor bo dodo won ko sin to kan won ko ko ogun lo fun eni naam ma mi ti nkan ko ba se eyan a si gba kadi pe nkan ko se a wa wodo yin lofe a gbowo kadi abe ni gbowo kadi mami latodo yin lowo oye n jare ilu le fi saju won a da keroro ah ah eyin na ti package owo ibi ajije erin le ti toju esi bi o ah ah abi ameni naam naam safu boni ki nko lo yen na o ta lo fe support ba eh ma bo
tin ba ti pe yin bayen ma pe baba mi baba e yan tele won aha eyan okunrin ti mo se ri nbi ni yen sumo bi oni joko yi aye toro ni be ni ibe na ti wa apo ni wa si na aye toro ni eyin te tun duro yi na aye toro ene fe we la ni fun aye toro emi ti mo duro yi na mo lo aye toro last week be ni ko le ya 1000 ah ni we mo triple a nu ma po mere o 1000 o ya o ya o ya o ya ah ba mi ti renin oya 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 o baba agba baya o le kan na erin ma ndun yan owo ni ke je ko ma po be ni eh eh ah ah baba onuju baba olagun ba mi mo pe se leyin mo ni oya oya baba yin so ni bi lawa ni sawo ni ka we fun ni oya gbo ba mo si be ya won da ya won e fi kun ya won won nu eh abi amo da da na am ah baba ba logun won mo ya wo lo eh eh e wo be se lo ya yi to fun yin iya mi ba e pancake o ma dabi se mo tutu loju eni won ni e di mu lawa ni ma mi ki e na ma lo be oh mo mi eyin na le tun ma we o ale haji wa muhammadu hasan Muhammadu Hasan ke ya ya wa agba lo ma we ti mama iro ki sa ah ibi tin pa won to kan nu won ma se yen be kila kila gbe nse loko dale won ti mo wo yin dani e ma gba ko kan lowo ale haji wa hasan akoko yen o ya drip o akoko ya drip ke ko ra omi lasan ka ma ra injection mami o ya je paro wo mama e paro emi ni manager mama le eyan fe gbo yen gbogbo wo ti mo ba yin pada ni latori eleyi alola mi lame la re ni ke rabo e ayi fi eyin o wa fi sapo e gbo lo n to bi allah e ma jamba mo na ka bi baba o ba ya mi sere o ma leju bi so yo se pe le ni abo ye bu lata o ti mo tin benu ohun mami ma ni fi sapo e ni wa fi si mi eyin e ma wa je to ke so kalamu ni popo be ni o wa nbi imbo ayi e ma so e ma je to ke so kalamu di ponpo eyin e oju tori e ma so ko funya ala haji wa muhammadu hasan keni o ati yawo won lekan na aha lekan na baun ki mama mami baba ni latodo awon ase wa latoke ni o pe ke sanwo lawa ni tawon we yi be ni e tawon we lowo yi abo jeri ya leke apo meji abo le ma gba wa la ilaha illallah mami e de je gba se nji bi e be je mo gba se nji e ja ko fa fa ndu e mami ko tan baba o o ye ma support owo yen ah baba ti di lawa ni mo ye support e baba dini ke to ti kori si bi tu se mo wa ah baba dini e ma bo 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 baba eh baba ni e ma bo baba ni lawa ni mo e ma bo oye yan bi amote wa lori duro e ma support wo ba mi oye ma so e ma so gogo erin to tori oye yi wa e ma so baba ni e pa o abdul qadir e ma mu bo le ro ni o adua ah eh e seun e ku tawun ni baba na ka evi ah baba ko tan kan ah abu alabu baba dini owo meji na ni ke mu e kokko mu kini wa odo baba gba lo nlo e kokko mu kini wa e ma sowo mu e mu bi 1000 mama e pa ko be mama ti le wala sofa yutika rafuka fatarido oye de kasi meje gi be ina tena bismillahirrahmanirrahim fasalli li rabbika wanhar inna shaniyaka huwa al-abtal oya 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 huwata illa bilailal azim e mejeje ma jo lo pe welemu temi dayo welemu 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 temi dayo welemu e tin peju lori joko ma mi ni dawaka mo welemu welemu temi dayo welemu welemu oruko mi ni Mr. Karim Aremu emi na fi je Balogun Adinas Lerobi ni Okesuna Olomo area Ifo Ogun State mo dupe lowo Sheikh Aiwa Sheri Abdulrashid to je olori Asbirobi fun oye Balogun Adeni Asbirobi to fi mi je loni emi pelu yawo mi Mrs. Afsatu Aneke Karim Oluwa Adochiwon Adochi gbogbo ran to ba wa si bi oye na oruko mi ni Bangboye Fadilat Amira Asbirobi mo dupa lowo afa wa Alaji Ayawaye wa serere ati yawo won Yaleke baba dini imamu ati gbogbo ijo Asbirobi lapapo fun aduro ti won Olorun wa ran won lowo gbogbo bi ti olukanuku ti mu owo Olorun aba mi fi oporopo fun won
gbogbo awon ti won gbara wa ati awon elegbe mi to ku a sadura folukalukun adele bare arinna kori akoya ibi wa idamu wa la ko ni jete ni kokon won lola ina tena bismillahir rahmanir rahim ina tena kan ni kansara fasadi ni robi kan wa ni ina shan ya kan wala btar enka ila alasari bo gari bi se te ba ti joye ton e ni ki shaya ta suba be ni un ton so lade won folohun ni bolohun di meji to ku mo ma je ri yin waju olohun e mu ti shayi wa shayi un ton so nu oh abi am e gbolohun to bi baba di ni e gba baba di ni ore ki yo re ere ki yara won omo ni o ka evi omo baba yin ni won o de ni o di meji won la won support yin pelu 1000 naira allah akbar abi am e ni na oya mo need eyan mewa to ma support keni o ta le ni akoko pelu 1000 naira ta lo fe saaju baun ta ni o saaju ah e mo binu awon kan be won se keyin si beyan be keyin si oni photo si o si hello na'am se ma na wo ni e mo baba ri pelu 1000 oya ilo le ti pa lataro bami era ko esmo ni sa bami esmo ni sa oya aha bo wa ta wa ni to ya rahaji wa seriki adini aha o ti le ja si pe eyin senior won ninu oye adini ah eyin tin joye ti pe ah central lo du akoda fila ti be lori won fi le oye ni bami isimi na am baba be da won lam e je ko wo ti yin o je 3000 gege bi ore yin o de ni e wa sa e wa ba temi ba pade waju masalasi e kin ja mi yan tori won ko masalasi adugo e lo je ke se be e fe yoko fun ma so fun baba na be ni e ja mi yan for the first time so sele ri isimi da ko ba ngolo ntobi allah akbar oya ba mi so bi emi na be support won pelu 1000 eyin baba e mo bo oya egberun kan lawa ni seriki ade ma we lawa ni alakoso adini le kan na alakoso adini le kan na yawa ba alhaja wa duwaye aduni ya suna eni ba fe we lawa ati alhaja wa abdussalam ake awon shadi na me lo wa le kan na ba me je jo ma bo le kan na ko to le ti to fe gbo bukata ni e mama to lo ti to ah yo ko yin da e support won Oya ni pe ko ma do tutu ko ma do ri fifo o ma do tutu ko ma do ri fifo bami baba gba ton fe we lawa ni e gboro se be fa won na mami e se be fun bami 1000 eyi te na owo odo lo ni wola binu bami se ndun inu yi ma dun kale ni oya e ma wa support owo yen Olorun je ki ru oye bayi o to se mi na. Je ki ru bata dunu bayi ja yo bo senu ona temi na. Ah, bami se de ni. Baba doctor nu ka evi. Baba doctor e wa ah. Ah, doctor ki safara. Esun mo. Awa tekun la bere lele yin na baba esun mo. Emi o gba bere o ka ma la o. Ah. Emi o gba la bere o. Gbogbo ata bayi awa gba. Duo jaye duni. Ya suna. Ya se ni gbogbo awa ma wa. Ya suna. Ati ara ajawa abdussalam yawo shadi ni aha ben afesare wele yi ni oya bami oya baba before did allah bami baba nwe oya baba tin we na nu baba wa seriki adini alhaji wazan eje be we yi eh ni manira elomi owe lawa ni tan yo ba di wahala fun alhaja wa duwo jaye wahala fun aduni ya suna wala la hawla wala quwwata illa billah illa billah baba ti wele kan na kikalu ko ma se amina amin kikalu ko ma se amin baba ti wele wa ninu oha baba ti wenu ki youtuber ma pade youtuber ba yen be ni ko ma tahakkoko logi baba be ni ki youtuber ma pade ara won oya alhaja wa duwo jaye aduni ya suna ti wa yin ta alhaja wa abdussalam ra alo shadi ni leyin ele ya ma jo ni ta lo so pe ko si jo lalujo ki lo nje be pe eh ah ni na to ko ngi lalujo na ka ebi nbe nu won mi se wa ni sinde awon eyan re de le mi ma ko rin ah be ni emi o ni ko gbese lalujo na o iru awon dango ti atawon ni la ma di ni lo ma ko yen gbese won ma gbe wo be ni be ni lalujo na ti wa ta ma ma ko ta ma ma mu kelerin dodo to ba ti ba wa mu bi o ni mu lohun aba nkan bi o le jo tohun yen ba mi doctor eh ni problem eyin ma tere safu baba gba na be ni se gba be
e ti ri baba na meji pe e ran mi si won bi 2000 jibi jise be ni awa le ko fun yin na ti ri won ti pe ka evi oya lawa ni won we yi lawa ni sori ki adini ni won wi yi oya baba wa gba alhaji wa asan e di sori ki adini asbi robi loni ya allah asbi robi ya allah mi ba wi baba pe asbi robi ya allah ya allah ma fi qalbi gairullah gairullah muhammad sallallahu la ilaha illallah ya allah Rabbi jalalla Rabbi qalbi gairullah gairullah Sayyidina Muhammad sallallahu alaihi la ilaha illallah jana qalbi dallah jana ilmi dallah jana mali dallah jana fadli dallah Muhammad sallallahu oruko mi ni Shifodu Azlan oye ti mo je leni oni oye Siriki Adini of Asibirobi Mosque mo fi asuko yi dupe po lowo gbo awon ti ba mi wa sibi aye yi atun dupe lori lowo asaju wa eleyi ni Sheikh Rashid Abdul Rashid awai wa sere won je enikan to koyan mora lati ba ti da ijo sile won se dede won se daada pelu wa won se dogba dogba ki olorun ki o mu ijo yi lo si ibi giga aran ti a wa je oye leni olorun ma je asoku bayi a dupe lowo ile ise Akmet TV malugulugulu me ton se fun wa loni lati wa cover event wa ile ise loni jona oruko mi ni Mrs. Odu NA a nse oye ni asibiro bi jalala oye alakoso adini ni mo je ni asibiro bi missiona wa baba to dani iyale ke wa na yana fi sat eyan dada ni won ta ba nsoro nipa ki eyan feru eyan ki eyan ko yan mora she's the best adupe lowo awon okunrin awon obirin awon omode awon ojo ta pe ti won je wa a n gbadura pe nigba ti won ba n wa yan eyan oni won awon na lagbara olohun we are very grateful abi ama ni na mama ti n je won omo odun ti won omo omo gbogbo ore tolohun se fun yin loju emi leyin oye yi ko ni dibanu je amen gbogbo awon to ba mama wa ro sadi ni wada eda kun esun mo bi awon fa lupon nunu afa bilakim e bota pelu won awon mo mama nu e bota e rogba yi mama ka aha iya wa gbolowo nu awon bilakim e ma bere gberun mewa isin mi ba n gbo lohun to mi allahu akbar ajir pe ma mi run ra lowo eyin na e saju pelu ma mi e ti sowo mu e ti sowo mu e ti sowo mu sere temu in kegbe si yin bayi ani kegbe si mama n ba ma ni kegbe si won se bi yo ba ti ye mama eyin eleyi ki ka lu ko wa fi ni lati oni awon ya mete tale kan na ageye kan se awon ya mete tale kan na be ni abi amera ko ba n gbo lohun to bi fun mama allahu akbar iya agba lawa mi ga dini ta koko ko si ni otutu ko bi dunu ko bi banu je idunu ni nbi allah idunu aro idunu osan idunu ale olohun ba yonda re fun yin amen mami to ba ja won afa wa ni won we a fun won lowo e ja fun yawa na lowo iyawa o bere bere ta fe fun eyin ni won reti mama ti to tan iyawa wa wa se rere tolorun ti ke mami gba re ele lele ti ba bi mami wa wa se rere ba won le ni si apo eyin ke won fun ile kan yen da pada ka efi atuga e wa won ka efi baba o je te wa ida be si fe efi wala ka e ro lo e ko lo to bi ti o loke allah ka efi la ti wi ba o meje ji pe wele mu te ida yo wele mu wele mu ya ga desi ga duni ki ya wa ra ma jo lori joko won pe wele mu wele mu te ida yo wele mu ka o wele mu te ida yo wele mu
Yawa gbesinga owo run lai lolu ni mama fe mu wa baba mama ti gbe envelope nu ah won ti gbe envelope ah mama gbesinga yawa gbesinga mama ti oni faja ti se gbe apade lola e ni kimi mi le ri kan si ah e ri ola ni monday e ba ngbo lohun dubi fun wa allahu akbar boda ti mo n toja re re se wa tuduka emi ma ja ku nbi Mami, hey, hey. Ti mami fi ranju mo pọsi to to yi 105 na ma ko jade. Mama wo pe se ki se nu envelope ta ti gba. Ajo mama ka ni. Gbogbo ite envelope te gba ajo tun le ni. Ki lo de tokunrin teyin baba yi ba nse nawo, eyin obirin le ma n gba envelope. Ki eyin okunrin se. Baba mama re won gba envelope pe e lataro. Eh, abiyamo. Ya gba wa kan. Awon ya ti won tojo awon fa wa nlenu. Ti won o je ki se mo di koko isimi na am sori ya yi transformer ni be ni kanji kan kanji ni ya yi ti e bi ti baba mo mo lorun le ah ti won baba mo se ndun ri baba mo e ma fine dale ni o abi am eni na eni ma o mete tari to fe support ti o kokko se mi lowo ba mi e ma bo alaji ija pari bi owo gbigba 5000 le gba lowo won se o mo won ri ah ah eyan to bi bayi ni o ma nu lo omo ilu oni won oyo ni ikirun ni yo ta fun ikirun na pe ikirun ke ah ah osun nu e wo ya won osun kankan e wo ya ida te ba lo ah ah e bo si tara ki safara akile wa asa ji pari ja camera n gbe wa alaikum assalam sha o mete ta ni e wa e wa se ri pe won sa fun mi o àmọ́ tòun ti pé wọ́n sá wọn náà wọ́n làwọn sọpọ́ọ̀tì ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú 3000. Allahu akbar. Báàmì ẹ̀ máa bọ̀ sá. Mo kí ọ̀nàrẹ́bù Ọlábùlọ. Kẹ́ ẹ dọ́ọ̀jì jù bẹ́ẹ̀ lọ́mọ dá yín mọ́. Wàláì Bálákí bá wọ ṣọ́ọ̀tì nìkan ọmọ ẹgbẹ́ ọba ẹni tí ń ṣe. Ọ̀nàrẹ́bù sá. Ẹ máa bọ̀ ìṣẹ́sẹ́lẹ́nsì ni. Ìṣẹ́sẹ́lẹ́nsì. Ẹyin le ma ranti emi mo. Bẹ́ẹ̀ni. Láwọn àkókò kan, a wọnú gangan, a ṣe bó ti wù wá, a ṣe fàlàfolo, a bá a mọ lọ. Ọ̀nàrẹ́bù ẹni sùúrù sá. Ẹ wọnú gangan. Ẹni sùúrù sá. Ẹni sùúrù sá wà láìsá. Ọ̀nàrẹ́bù nínú àwọn tí wọ́n náà. Ìṣẹ́jú méjì náà ni sá. Ọ̀nàrẹ́bù náà ń sọpọ́ọ̀tì àwọn ìyá yìí pẹ̀lú 2000. Báàmì, mọ́ṣáláṣí tí wọ́n ń joyè sí òun. Ohun mi kẹ́ ṣe nǹkan tó lámì síbẹ̀. Lórúkọ yín àtòrúkọ fámìlì yín. Lórúkọ yín àtòrúkọ fámìlì yín. Gbogbo tẹ́ ẹ bá wá ṣe lónìí, Ọlọ́run ó kọ́ ọ lẹ̀. Díjọ́ tí ẹ ní lágbára kankan mọ́. Lórúkọ yín àtòrúkọ ìdílé yín, kí lẹ fẹ́ fún jòkó yẹn. Kí lẹ fún mọ́ṣáláṣí. Ẹran alájà. Alájà. Àmọ́ náà rèé o. Kí ni bá wọ́n pé wọ́n fẹ́ràn yàn? Ìmọ̀ ohun èmi kíkiní yẹn ní fígọ̀. Mo dẹ̀ mọ́nárìbù dáadáa tí n bá bu 200,000 fún wọn agbára wọn ka tí n bá bu 100 agbára yín ka báàmì nínú 200 100 àbí 50 ẹ̀mú kan tágbára yín ka mẹ́. Táàrí kóṣù yìí tó parí ìsinmi dákun bá ń gbọ́ lọ́n tóbi. Allahu akbar. Ẹ tẹ́wọ́ yín sá. Alájẹ tẹ́wọ́. Wàrọ̀ fún anahu maka náà. Nene Aliya. Ọwọ́ ẹ̀ bọ́jú. Ṣé ẹni 1,000 wo sàràdùà? Kẹ̀ fún káyọ̀fẹ́ lọ́tàtàwọ́n alájẹ fún káyéfín tí wọn lọtọ. bẹẹ ni. àwọn tí ń sun hòtẹ́ẹ̀lì láìsan owó àwọn òsùn bẹ rí. bẹẹ àwọn tí wọn náà bẹ. ẹkún tí wọn búkà bá ń gba tèmi lọwọ wọn. alo. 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 ìsinmi o ní problem. báàmì ó yẹ máa bọ̀ sá. kò sí problem náà. ok. ah. ẹ máa bọ̀ sá. gbogbo ẹyin bàbá tó kù mbẹ ẹ bá a súnmọ́. gbogbo bàbá tó kù mbẹ. àwọn ẹnì kínní ni ó de ni. ẹ wá. màmá nìkan lè mọ rí. ìjọ ṣẹlẹ o. abiyamọ ẹni náà èmi náà fẹ́ sọpọ́ọ̀tì àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó yá ẹ̀yà abiyamọ ẹni náà. ọ̀nàrẹ́bù táyọ̀ abúlọ ìyànà ọlọ́run mi kó máa bá yín gbé. ẹ bá bọ̀ bọ̀ ọlọ́run fàlùbáràkà sí. ó yá ó yá ó yá.
ke wa fun won ladu awon meteta ki won mo we la wa ni won isimi gbogbo won le kan na kan lo gba adu awon ti gba automatically ki won lo gba certificate won be won le gbogbo won le kan na gbogbo ro ile kan na kan lo gba certificate oye e oh ikalu kun won lo gba certificate oye aha Edu jabi oyi la jogo mo ni lojogun o aha Olorun fa albarakas Olorun fa albarakas tan ba ti we tan ke loju nbe o a fi gbogbo e ti se ti le ni ba gbogbo wallahi ti le yanyan odi Tabati no kama kole kama ko Tabati o kama yosi kama yosi Avaka ife avani o anabola Bashiru ka ife avani o anabola Timba mbe ni le babo pe As we are, we look at me, they be allowed my Arab people. Africa, she is new and new. Benny. Tori, can you have a way? Toba, she is a boom in Babo, where Matty Dabo put our Matty Malo Sile. Ama aspiro bi lodo mi baba pe won to bi gan ni confirm on the 14 ajo mo wa lo bada ni baba pe alaja mi tsq alayo yo nu olohun mi ko ma ba egbe mama mi na ni olohun ma so e lo alayo olohun ma ba mi so Matawa ikeju Lori alayo alayo Olohun ma ba mi so Oruko mi ni Adiamo Sura Sawako Mo wa lati inu ijo asibe Obijala la ma fi ko bi Bebila Emi mo je oye ami mo je oye Saida ninu ijo asibe Robi ni inu mi dun gidi mo dupe lowo olori wa eni ti Olorun fi sori ti o je ko fi ojo eni ko fi se eye fun mi mo dupe lowo re iyan ni Alhaji Sulaiman awaye wa serere so ati mo tun dupe pelu lowo oko mi na Alhaji Jamil Awako Eke Olowo mo dupe pe won fi oye na da mi lola e se mo dupe gbogbo ojo ati ro mi Kurani loro iye bo se lola to Ti bilibi to ni bangba yi to ba na o E ma bo ro wa ma o ro lo le mo Ona le mo tai wa la bu lo E ma ma ku yi ka le ni be yen o Yo nu Olorun mi ko ma ba e gbe Eh obo mo le jire gbogba e ma lo ti mo Obo mo le jire You are so special. Oh, say I'm down. Come on, fire. Ewa yo, ewa yo. Ayori de lo na mi lo na wo adini yo. Ayori de lo na wo na ko slime na kori kori. Ayori de, hey, ani ba ayori si e, Olorun ayori si wa. Ayori de lo na wo, ani ba ayori si e, Olorun ayori si wa. Iyanu Olorun oba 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 ole oba ni Ayori de eni ba minu si e Olorun minu si wa Alayo eni ba minu si e Olorun minu si wa Ibinu Olorun oba Ibinu Olorun oba Ibinu Olorun oba ni won si wa Olorun Alayo mama mi ni
ma ba bo pe o fero mi Sulaiman Okori ma bo pe Sulaiman o ba o lo lu se mi o pe mi le yi mi o fe mi lo ju alayo won ma nsadura kiri kada ba ri se mi gogon ba bo pe mo ma nsadura kiri kada ba ri se Opa de mi la go, mana mi do. Awa ba mi mo lo bi oni le, wa fun mi lo. Alayo, je ko ma ye won, won binu lori asan ni. Won ko ko ya ja ni do. Ori t'Olorun se ko le baje. Opa na bi, ona t'Olorun la ko ma le bi. Ore talon se ko le baje Ona talon la ko ma le di Ese layo Ore talon se ko le baje Mama mi do mo aye o Ona talon la ko Ayo ri di ma lo mi Ore talon se ko Ayo ri di ma lo mi Ona talon la ko ma le di Ma lo mi Ore talon se ko le baje Ya mi le la si si ala ya fargo Awa ye wa jerere ah Bari, babo pe te bari tonton tonton Awaye wa jere ni jile ni yoga mi o Isi jaba di badura kiki olana She ushu la imana la firan Awaye wa jere kolon jari baba pe o Isi jaba di badura mamani olana She ushu la imana la firan Awaye wa jere kolon jari baba pe o Awaye wa jere baba mi ike ma ko O ti lara ko ni baje o O la mo omo du be wa mi Awaye wa jere baba eni ni bo se se o bi o ninu ko ni ko un da gara ko wo lu ko la E je ko ko nti mo wi o Awaye wa jere o Baba Eni ni bo se se o bi o ninu ani ko ni ko un da gara ko wo lu ko la Iya je luwa re abi ko oso Iya je luwa re abi ko oso Awaye wa serere Olorun lo se be Amadara lola nabi ni Ami ami ko Awaye wa sere Kile ru e Oda la ru ka to fi binu Awaye wa sere Yonu Olorun mi ko ma baba ba wa je Lola na wi o ni se nla Bọ́ta ṣe ro kọ́ lórí t'Ọlọ́run ló ṣẹ. Gbogbo àsìbíràn mi tó ń bẹ̀ lójú àlóyá. Bóyá àsìbíràn mi níjọba. Ìjọ olóríire, ẹ̀dá mi máa yọ mi lulẹ̀ máa jẹ́ iye wa. Àsìbíràn mi níjọba. Ìjọ olóríire, ẹ̀dá mi máa yọ mi lulẹ̀ máa jẹ́ iye wa. Asiro bi mi jo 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 Asiro bi Oya Enya mi hiro bi owo ida Eje ka ro wa yi o Awaye wa se Awaye wa se Olana Baba lo sọ wa nínú ìdájọ́ ńlọ ojú lẹ́mọ̀ọ́ náà kọrin kọrin. Àsàlábì tó ṣàyè mi dọ̀tun. Àsìkò ìrọ̀lì. Àsàlábì tó ṣàyè mi dọ̀tun. Àsìkò ìrọ̀lì. Bàbá wa bàbá wa. Asibiro ni o, níbo lẹ wa, ṣé ẹ̀kọ́ tó wà ní? Asibiro mi jà lọ́la. Jẹ́ kí n sọ̀rọ̀. Asibiro mi kí n tó wá, ẹ̀yin lẹ sọ pé ẹ̀kọ́ tó wá.
ti bori ambe de seyin abanijo seyin abanijo mama nabi ti de nile sajo so ope ti de su la ejo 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 eni ti o le jo ko su meyin la ko ti wa eni ba wa le jo bend down go ma jo lo bend down go ma jo lo Any ba wa le jo bend down ka ma jo lo bend down ka ma jo lo ti e si wo ma gbo alayo ma gbo ma gbo ma gbo eni to so pe olohun o fi dada ko bo lorun lo ko lo kan se so olohun eni to so pe olohun o fi dada ko bo lorun lo ko lo kan se so olohun Alayo ma gbo eni to so pe olohun o fi dada e pe ko bo lorun lo ko lo kan se so olohun eni to so pe olohun o fi dada ko bo lorun lo ko lo kan se Aliya dabiliki Aliya dabiliki Baba ni won so wa ni mi lo lo yonu Olorun ko ma ba yin pe e je ka won a pa mi a na ko la e je ka won a pa mi a na ko la a na ko la a na ko la baba wa ba ya o a na ko la a ta ma mu wa lo a na ko la e a na ko la a na ko la Adagunla Adagunla Asibi obi ti mo wa gbogun lo le je Adagunla eh Asibi obi ti mo wa gbogun lo le je oko Iba ti mo ba n doju bo le Oni ba ti mo ba n doju bo le Asibi obi ti mo wa gbogun lo le je Adagunla Alayo eni to so pe Olorun o fi dada mama o bo lorun lo ko lo bo wa si wu eni to so pe Olorun o fi dada ko wa lorun lo ko lo bo fi fa lo Alayo le mo Alayo PSQ mama mi to mo ya iyo omo ni eni to so pe Olorun o fi dada ko bo lorun lo ko lo bo fi fa lo eni to so pe Olorun o fi dada ko bo lorun lo ko lo bo fi fa lo tori pe Olorun o fo ojo ori to Alayo Alayo Olorun o fo ojo ori to Olorun o fo ojo ori bola Yada subi ramati ni maya dawo Olorun o fo ojo ori to Olorun o fo ojo ori to Olorun o fo ojo ori bola Yada subi ramati ni maya dawo Olorun o fo ojo ori to Gbogbo ló ń dada padà ẹkú ìnáwó. Ìyá wa ìyá súná ìyá àdìrí gbogbo ìlàjì o. Àrò ṣàdí ní bàbá o. Àrò ṣàdí ní bàbá wa. Ẹ̀gbọ́n tó ló ṣàlájà bàbá wa. Ìyá súná ìyá mi ìyá súná ògùn ẹ̀gbà mi. Iye kan mo dára o. Nínú ọdún yìí, òdu ọlé tọ màmá wa ní ogun ẹgbà mi. Iye kan mo dára o. Nínú ọdún yìí, òdu ọlé tọ màmá wa. Ẹ bá ń pè inú mi dùn sí i òwe. Inú mi dùn sí i. Inú mi dùn sí i òwe. Inú mi dùn sí i. Màmá wa aró ṣàdí ní. Ẹ̀yà mi dùn sí i. Màmá wa aró ṣàdí ní. Alájà bíliki always alájà kí lorúkọ dájú ti ná o ọ̀nà o alájà lọ́lọ́ alájà bíliki alájà bíliki always ọ̀tá sọ pé kò ní pẹ́ tán ẹ̀jẹ̀ káàdì wọ́n ṣàwọn ọlọ́mọ kádàrà ní tọ́bi ní kò ní pẹ́ tán kó
ma paro to lo ni se nla oh always o ta so pe ko ni pe ton e je ka bi won ka won lo bo kada ni ko mi ni bo ni pe ton ah ja ba le bi si le se o won so wa la ja ba le bi engineer hotel association won so won pe lowo won so ba bo pe sulaiman na gorgorin oni ku so te yi engineer engineer se bo leti robot in hotel won so pe o won so sulaiman na gorin gorin alase advert ni yana lobo iyo mo lowo ni ko ma ba e pe o ya so pe kile ro won ota la ro ka so bi minu yana logo lo ti pa o ile se o ni baje o lola na mi o ni je la o eh lola mu obo o ni je la mo gbe ni to lowo olon lo fun lo wasiwu mo gbe ni to lola olon lo fun lola alase lu bo ti na wo lo mi lowo ala jaba li ki ala jaba li ki eje nkori efun eje nkori efun eje nkori efun ko ma paru ko ma paru eje nkori efun ajoru ko ma royan ala jaba li ki alajabali ki si lo na o o sowo pe o na o sile han na gorgorin ale ajabali ki balikio alaṣẹ always hotel tó ń bẹ́ẹ̀ ní fò iléeṣẹ́ yẹn kò ní jóná kọ́nà mọ̀mọ́ ọdún ní jẹ́ torí pé anímọ̀ṣà ń ṣọ̀gá anímọ̀ṣọ̀rẹ́ àwọn olómi bẹ̀rù àwọn alánímọ̀ṣà ń ọ̀kì ṣẹ̀gbẹ̀ bàbá anímọ̀ṣọ̀rẹ́ yé anímọ̀ṣà ń ṣọ̀gá anímọ̀ṣọ̀rẹ́ àwọn olómi bẹ̀rù àwọn alánímọ̀ṣà ń ọ̀kì ṣẹ̀gbẹ̀ bàbá anímọ̀ṣọ̀rẹ́ aliyah jaba alèké ṣo banki ajaba le ke so alase always hotel o ifo ni wo awon kan wo ami ni o don be mi de mi sule mo na o ile ya mo bi le sule o ya ifo na la wa o ifo na la wa o ma do pe ifo na la wa o ifo na la wa o ìfọ̀ náà láwà o ìfọ̀ náà láwà o ìyá ni ni màmá mi ni kó má pariwo torí oníṣẹ́ ńlá ayaba àjùmọ̀gbọ̀n ìyàwó ọ̀pẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ ẹjọ́ kó má pariwo on the 14th ìjọ mẹjọba àbọ̀ pé a máa wà lọ bádá abániṣe abẹ́mi náà ṣe wà bọ́pẹ́ ọdún fọ́tí ọgbọ́dá la máa wà bàbọ́pẹ́ sùláì mọ̀nà gọ́rígọ́rí màmá mi lọ́ṣìnà fídíòsídì kádàrà pẹ̀lú ojúmẹ́wàá alájà mi màmá ní nílò nínú ìfọwádìí ní lọ́wọ́lọ́wọ́ jẹ́ kí n sọ̀rọ̀ kòtò ìfọlọ́bí kòtò on the 14th february 14th àwọn kan sọ kọjọ val èmi ò mọ ń pààyàn o ọjọ lọ́ọ̀ṣì mi ni on the 14th february o
oku gba meto loni o on the 44 bani ojo lunch mi ni elegance hotel elegance hall iye lo bada oko bada oko la ma se mo ma se fi lele record mi kadara so ti don pa record yen lati le se assalam ahmed lo dire video yen o ma le repete o ma le repete ba do pe mede so go le ti te ki soro tabarakala oba ti je mi ni ko la la fi we inu koko eja to da o fa ti lo ta ko ro ba le dan kan le je wọ́n ti kóra wọn jọ láti ṣe yẹyẹ wa o òkò ni wọ́n mú ọlọ́run lójú tọ́ ta ara. tabarakala ọba ti ń jẹ ìpínlẹ̀ nínú gbogbo ẹ̀dá tó dá fún bàjúlọ ọ̀tá. wọ́n ti kóra wọn jọ láti ṣe yẹyẹ wa o òkò ni wọ́n mú ọlọ́run lójú tọ́ ta ara. ọlá òṣè nìkan mo ti kọ́ mọ̀rọ̀ lọ́jọ́ sí nínú àwọn orin tàpé ní ta ní mọ̀lá o ọ̀pọ̀ pẹ́ tó bá di ìjọ mẹ́jọ ẹ pàdé wa lọ́ bá dá elegance hall ìpẹ́ la máa wà ó pààbọ̀ pẹ́ sí láìmọ̀ọ́ náà bọ́ ní pa yéé ló ń jẹ ẹ̀kọ́ lẹ́dà ó jẹ ẹ̀gbẹ́ yín. Asejuli lai sebeleti because we gero lai ala nabi sallallahu la ilaha illallah asiri ani ala nabi sallallahu la ilaha illallah. Baba wa odu seri ti adini baba wa odu olojo ijeun baba adini seri ti baba adini gbogbo irako iyọnu ọlọrun ko ma ba wa gbogbo baba adini owo ope mi da ta fun. Baba di ni o wa pe mi da ba mi o wa pe mi da lo mo fa sala o wa pe mi da ba mi o wa pe mi da lo mo si fo ku o wa pe mi da ba mi o wa pe mi da lo mo àmì àwọn ọmọ ẹ̀mí dà bá mú o. àwọn sani bá torí wọ ìlọjà gẹrẹ. ẹni bá torí wọ ìlọjà gẹrẹ. ìyẹn á lọ sódò lọ́wọ́ tó ní darí wálé. ìyẹn á lọ sódò lọ́wọ́ tó ní darí wálé. ẹjẹ́ aṣọ fún ọ pé ẹ̀ránṣọ́ yín níbi tó gbé yà o. ẹ fọmọ ní ìdá ẹjẹ fọmọ oyè tẹ. àwọn sọ́kò bí èrè ni o. aláyọ̀ àwọn sọ́kò bí èrè. àwọn sọ́kò bí èrè ni o. àwọn sọ́kò bí èrè ni. ẹni náà yọ ẹ̀kọ́ jù lórí ọmọ ẹ̀ o. aláyọ̀ ẹni náà yọ ẹ̀kọ́ jù lórí iṣẹ́ ẹ̀ o. àwọn sọ́kò bí èrè ni. aláyọ̀ àwọn sọ́kò bí èrè ni o. àwọn sọ́kò bí èrè ni o. ẹni náà yọ ẹ̀kọ́ jù lórí ọmọ ẹ̀ o. ẹni náà yọ ẹ̀kọ́ jù lórí iṣẹ́ ẹ̀. àwọn sọ́kò bí èrè ni. olókùú yáyà ò rẹ lọ́sàmì lẹ́gbẹ́. olókùú yáyà ò rẹ lọ́sàmì lẹ́gbẹ́.
adajo adajo ojo alayo abebe je bi oko welu welu igiro ko leri o leri ojo do do ba le ro ola ti ya lo mi alayo igiro ko igba o aye lo ko igba o won si te ko ma se lo bo igba o alayo igi o to lori omi ni baba binu alayo e ma si te ba ru pe e je ki bi won ho ya lo mi tinu ba bo mi ya le pe mi lo lo re je ye o baba odun olorun ba lo lo mi ti ko fi mo le o aba mi alawura pe lo lo mi a ku re pe ya o ba sha mo sa mi mi je je pa ku de o lo lo o alayo o ba do ro ju wa o ba do ro ju wa ye si fo ju asa wa jinya baba o ju asa ni jelo asa o ba do ro ju wa o ba do ro ju wa ye mama be jo e joga mama be jo e soke mama be jo e jani ti o o ba do ro ju wa ye o ya so pe happy birthday to you happy birthday to you happy birthday to you happy birthday to you many happy birthdays many happy birthdays many happy birthdays many happy birthdays happy birthday to you happy birthday to you si fo du ni mo la la ala se ke ni o re ta ni wa baba dona lo ba se asala ju yi de e je ko lo were were imi e ti poju o baba dona lo ba se asala ju yi de baba wa wa yi wa se re won so baba ni ni lowo lo wọ́n san owó bàbá ni mi lọ́wọ́lọ́wọ́ wọ́n san owó bàbá ni mi lọ́wọ́lọ́wọ́ àwa ìwà ṣeré bàbá bẹ ṣe ń ṣe náà ni ẹ̀jẹ̀ máa ṣe lọ bẹ ṣe ń ṣe náà ni ẹ̀jẹ̀ máa ṣe lọ èyí oníṣẹ́wé yìí tó máa padà láàbọ̀ bẹ ṣe ń ṣe náà ni ẹ̀jẹ̀ máa ṣe lọ bàbá dìní oye ni gbèrò èyí tó má padà lọ́bọ̀ gbèdéke náà jẹ́ èyí máa dé lọ. bàbá bìrì ló ń gbé lọ a sì ní rọ́bí tí mo mọ̀ aláṣálá tó a sì bì rọ́bí a sì bì rọ́bí. aṣálá tí tó ṣàyé mi dọ̀tí a sì bì rọ́bí. Asala to to saye mi do ti Asala ti ni o ni Hey eni wo wo go ja lo si be o Asala ti ni o ni Baba Fashola go no Hey eni ba yo ni si Olorun yo ni si mo Fashola Fashola eni ba yo ni si Olorun yo ni si mo iyanu ọlọrun ọba iyanu ọlọrun ọba iyanu ọlọrun ọba iyanu ọlọrun ọba ni mo fi máa rí. ṣí fojú afẹ́ ẹni bá bínú sí ẹ ọlọ́run bínú sí mọ́. ìbínú ọlọ́run ọba ìbínú ọlọ́run ọba ìbínú ọlọ́run ọba ni wọ́n sì máa rí. ẹyin ta sí bí rọ̀bì ọwọ́ ọjà ẹ̀jẹ̀ bá lọ yìí. ẹyin ta sí bí rọ̀bì ọwọ́ ọjà ẹ̀jẹ̀ bá lọ yìí. a sì bí rọ̀bì a sì bí rọ̀bì. Asbi Rabi, Asbi Rabi.
Allah ba mi ke mu ojo Allah ba mi ke mu ojo Asuwa di ni nwa wa e da Ani ba da ri ba da se da Ani ba to ni da ru e wa Uwa le di da bi ho da Asiri funi lu da ga si wa Oje ni ba mi la ka ba le Oh, Any thought about us? Any thought about you? Hey, you want to be that? I see you. Allahumma barik ala Muhammad. Allahumma barik ala Muhammad. Only say love. Oh, my God, oh, my God, oh, my God,
ori pe ni ni mi ni ni se mo ni de la wa ti je papa de mi la go wa na mi lo o ti papa de ti ba lo ti won si le wa de bo mi lo yo si se wo ma ba so de won ife olorun lo mi lo wa lo ala ja ba le ti e se ko ni to lo e o ani ki ko ni ta lo e o lola lo n ko ni ta lo e o lola na mi lo ni se la o ore ta lo n paro mo ti se kini ni fo mo se keji ni fo mo se keta mo se kerin mo wa fe lo best power ni ta on the 14th February ijo mejo obada oko la ma wa o o ti si se ọmọ sise ajọ ma wa nibẹ ni o yẹ lọ bá dá oko a fẹ ṣe ìfilọlẹ rẹkọọdù méjì ọtọọtọ fídíò sí i ni o kádàrà àtòjú mẹwàá àbọ̀pẹ ẹ máa gbọ ẹ jẹ kí n sọrọ. Baba fẹ́ ṣe pàtí baba sọ pé bàbá ọpẹ́ la fẹ́ pè kó wá ṣeré àwọn pa máa sọ fún un pé ẹ pa wá náà o bàbá ọpẹ́ ò pè fọmọ ọ o mo wá fún wọn lóṣù pé kò dé fọmọ kì í ṣọrọ mo wọlé mo ń jáde kò dé fọmọ mo wọlé mo ń jáde. Wọ́n ò lè rìn nílẹ̀ yìí o. Wọ́n ò bọ̀rọ̀ lè wà nílẹ̀ yìí o. Mo sún síwájú ní ìbàbọ̀ pé lórí ìyẹ́ mi ni. Àbá ní Fásọlá wọ́n ní láéláé. Kò gbé fọ́nà kì í ṣọ̀rọ̀ kò wọlé mò ń jáde. Kò gbé fọ́nà kì í ṣọ̀rọ̀ kò wọlé mò ń jáde. Ọmọ gbọ́ ó ní ẹsẹ̀ látún ní tí wọ́n máa bọ́ pẹ́ kò sóyún fújì tó máa léwá lágbo tó máa léwá ṣe torí pé kò kó kò rí lọ́wọ́ mi lè wà ó. Pankẹ́rẹ́ orin lọ́wọ́ wà léwá ó. Pàṣórí bẹ lọ́wọ́ tí wá. Àjàdìgún kalẹ̀ nílẹ̀ ẹ̀fọ́ wa. Ìpínlẹ̀ Ìjàdí ẹ̀kú kalẹ̀ nílẹ̀ ẹ̀fọ́ wa. Ó ní lọ́nà mi kì í sọ̀rọ̀ abẹ́nu sọ. Bàbá mi, àwa yóò ṣe òun náà yá bí mi ẹ ṣe òun. Kò ní tọ́ lọ ẹ̀ òun. Àmì mo bá yà kú. Àdìbò ti fẹ́ bí. Bàbá gan máa gbàwọ́ lọ́wọ́ lọ́wọ́ bàbá ọ̀pẹ́. Ìyẹn lọ bá dá oko. Ìgbà tí mo ń fẹ́ kú onífọ̀ jẹ́ kí n sọ̀rọ̀. Àwọn kan sọ pé Èkó ni kí n máa lọ bá ọ̀pẹ́. Àwọn kan ní kí n máa bọ̀ lábẹ́ òkúta. Mo wá wò pé àgbèpo akábẹ́ òkúta ìyẹ̀pò ni kí n lọ. Mo bá pa àáfàá mi hàn. Mo ní ẹ̀tọ́ mi sọ̀nà ọ̀gbà omi kì í ṣeṣe. Ṣé kí n kọrí sí Èkó ni? Àbí kí n lọ sábẹ́ òkúta? Ẹnjíníà ṣe bẹ́ẹ̀ létí. Bàbá wa sọ pé àwọn tòkù jẹ́ kó máa ṣèkó o. Ọ̀nà abẹ́ òkúta ni kò lọ. Àwọn aṣọ fún mi pé ó ní má jẹ mú òun. Má sọ̀dá òdò fún un. Bóyá wo omi, bóyá ọba dárin. Ṣàbí omi lọ ẹ̀gbọ́n wa máa jẹun wẹ́rẹ́wẹ́rẹ́. Wẹ́rẹ́wẹ́rẹ́ ló wà. Ṣàbí olọ́ba dá. Mo jẹ́ ọba dá orò mi lé sí. Àmúdá nílá ìbábọ̀ pẹ̀ òsì láì mọ̀nà kọrin kọrin.
jẹ́ kí n ṣọ́rọ̀. Kí tó kúrò ní ìfẹ́ mo ti ń lo mọ́tò wà fẹ́. Àmọ́ ìbátá máa kúrò ní ìfẹ́ a ò pé mọ́tò lọ. Jẹ́ kí n ṣọ́rọ̀. Kí tó kúrò ní ìfẹ́ ni mo ti ń lo mọ́tò. Àmọ́ ìgbà tí mo fẹ́ kúrò ní ìfẹ́ ni ò pé mọ́tò lọ. Àmọ́ lọ́wọ́ tí mo dọ́ bá dá, gbogbo mi bá ń lé sí. Ẹjọ́ ọba dáná láwà ò jíjẹ náà láwà ò. Tàtijọ́ lágbà mi o, bàbá láwọn ní ìṣòro ìfowó wa. Orúkọ níbẹ̀ ní ìwẹ̀ o, ọba dáná láwà ò. Ọ̀nì bọ́dí tó bá máa fọ fẹ́ràn mi bàbọ̀ pẹ́ kí ajọ́ ọjọ́ bá dá. Èyí tàá ṣe nífọ̀ náà tó o, tàbá púpọ̀ lọ́bádá, a tún máa ṣe lẹ́kọ̀ọ́, a máa ṣe nígbàdàn. Bàbá ọkọ̀ sí láì mọ̀nà kọrin kọrin. Jẹ́ kí n sọ̀rọ̀. Akpẹ́t, mo wà lórí program lọ́jọ́ kan, wọ́n wá ń bímí pé ọmọ bo ní gangan. Mo wá sọ fún wọn pé ìlú Abí ni o ṣe parọ́. Ifọ̀ lábí mi hò ní ìdàgbà o. Ìlú ọláwo ló kìkì ni. Ayé máa tẹ̀nu bàwá jẹ́. Ọmọ ọkọ̀ káàkiri sára wa. Kápára mọ́ra ká sí mi ọ̀tẹ̀. Táwọn oko wa ó lè buyọ̀. Táwọn aláìlílá káyọ̀ kan bá máa wí. Àwọn táwọn lọ́pọ̀lọ́. Wọ́n á lọ́mọ olè fọ́ o, ọmọ olè fọ́ o, ọmọ olè fọ́ o. Mo wá ń bí wọlé ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Jẹ́ kí n sọ̀rọ̀. Ṣọ́mọ ọfọ̀ là níní. Ṣọ́mọ ọfọ̀ lóye nísì o. Monday oṣù bọ̀ ṣọ́mọ ọfọ̀ ní. Tọ́mọ ti lọ dáràn níbí kan, wọ́n máa wá sáré bò nífọ̀. Ẹjọ́ ẹ má sọ wá lẹ́nu, ìlú ìwé olókè yìí ni ìlú wa. Àìmọye ọmọ ọ̀fọ̀ tó ń bẹ lámẹ̀ríkà o. Àìmọye ọmọ ọ̀fọ̀ tó ń bẹ nílùú London. Ọmọ ọ̀fọ̀ yapa nílùú Chicago. Ẹ má wọrí, ẹ jẹ́ kí n fi sínú. Ta bá ṣe lọ́ọ̀ṣì tán. Mo fẹ́ ṣe aspiration live kan. Àwọn ọmọ ọ̀fọ̀ káàkiri àgbáyé fún wọn dúró ti bà á bọ̀ ọgbẹ́. Àfikà dúpẹ́ lọ́wọ́ wọn. Mọ́tò mi ti mú ra àbábọ̀ pẹ́. Ọmọ Ìbàdàn kọ́ ló ta fún mi o. Ọmọ ọ̀fọ̀ ló ta fún mi láti Chicago. Ẹ gbọ́. Mọ́tò tí mò ń gùn o. Ọmọ ọlọ́rin kọ́ ló ta fún mi o. Ọmọ tàbí ní ìfọ̀ ni, àtọ̀ ní ìfọ̀ ni, ó dàgbà sí ìfọ̀ ni, ó wà rẹ̀ Chicago lọ gbé. Mo wá pè lórí aago, mo ní wọ́n lò ń ta mọ́tò. Ó ní bàbá pẹ́ṣẹ́ fẹ́ mọ́tò ni, mo ní mo fẹ́ mọ́tò kékeré. Ó ní ẹ̀gàn. Ẹ ti kọjá mọ́tò kékeré. Àmọ́ ẹ sáré fèlè yìí fi pawọ́. Ẹ kàn máa fi ṣeré. Ló bá jí mọ́tò sí mi o. Òdodo ó gbowó lọ́wọ́ mi o. Àmọ́ ṣe gbowó òun ó pọ̀ o. Púpọ̀. Títírí. Owó títí. Ọmọ ọ̀pẹ sí lẹ́mọ̀ ọ̀gọ́rin kọrin. Ẹja máa gbéra lárugẹ. Ẹja sí mi ọ̀tẹ̀ o. Ọ̀tẹ̀ ló ń da wàhálà mú pọ̀. Jẹ́ kí n sọ̀rọ̀. Àwọn ọmọ ìgboro nífọ̀ wọ́n bá fẹ́ ṣe patí. Àyẹ̀mọye onífúgi tó ń bẹ nífọ̀ tó ń kọrin. Wọ́n wá lọ òkè kan, wọ́n lọ bá wọn lórí nǹkan wá. Àwọn tẹ́lẹ̀ rí lọ́la kọ́ṣe táǹkì òfò yín. Back
kedere o ibi ta won yen gbe awon kan lo n gbe won jade o kon te bi nu mo ka awon lasala tu mi ba bo pe ton ba fe se mo olidi o won mo pa wa lon gun o mani e ma ja pe ba bo pe omo le lohun e wa lo para ta ko soro Allahun ti doju ti awa na ti mo soko Ibi e fi wa si kola wa o ba bo pe Sunnah mo na Kupo mi na uni church ba bo pe ton ba fe se crusade won won le lo Ibadan won le lo Soko won lo gbolo ni gospel wa Se ko so lo ni Jesu ni ko ni E to je ka si mi yo ko ka le sun si wa ju Ifo na la wa o Awo ati sula kono Baba pe ti do ibo na lo Oh Akme ti gan o mo bi fo se da to o sare wa kole si fo ni Ani duble kofa duble ti la Ilu abi go je paro As we all be a shame Eje ka ma sadua ka ma fe ise lo ba bo pe ba se lo ni lo loku lowo Ami ku fa gun Eyan lo ni fe mi odo Sunday to bo ama ma be lo bada Ifilole record meji ototo ni mo fe se video CD ni o Ni won fe fi wole Amo tas mi lo bi te ba ti wa uniform te ba de Kan ba bi pe ta leyin so Awa ti ba bo pe Awa asi bi obi o Won bi pa sa ye da se ba wa lagba won Lowo kan le ma wole Tore wu lo na do mi won mo ya yi ni gbo Eje n sa du aki ma lo ba bo pe ya la ro lo bi aya sa ni jalale Oku fi da wa ma bi ga bi ka ro bi Sọ̀rọ̀ Alánàbí Kẹ́rìm, Adúpẹ́, orúkọ mi, Alájà Sulaimon, Títí Lọlá, Àwáyéwáṣere, Alága àti Olùdarí TSQ Aláyọ̀ Company. Èmi níyálé Kéwu Àsìbírọ̀bí tí à ń ṣe mọ́lìdì lénìí. Ọlọ́run má jẹ́ kí èní kó jẹ́ àṣemọ fún wa. À ń fún àwọn èèyàn wa, à ń fi ń joyè. Ọlọ́run má jẹ́ kéni jẹ́ àṣemọ. Ọlá Láìlá Ilẹ̀ńlá. Gbogbo ọmọ ọjọ́ a máa lékún lóore àní dínkù lóore àní jẹ̀bàjẹ́ gbogbo ibi tí ọláwádé lé ní ọlọ́run yẹn jẹ́ máa pọ̀ sí ni ọlárànbíwá mọ́mọ́ sálẹ́lá wa lè wà sá. Adúpẹ́ lọ́wọ́ Acme TV tí wọ́n wá síbí yìí lé ní àgbéga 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 ńláńlá ọlọ́run jẹ́ kó máa jẹ́ tiyín ọláńlá húláwà láàkú àtàyè lábì láì. Adá ọpẹ́ fún ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí náà ládá ọpẹ́ fún. Látara ìjókòó Mọ́lìdì Nàbí tí a ṣe lónìí àti ìfinijẹ oyè nínú ẹ̀sìn Ìsìláàmù tí a ṣe lónìí ọpẹ́ ni fún Ọlọ́run. Tó gbogbo àwọn olóyè náà pátápátá abẹ Ọlọ́run fún wọn kí Ọlọ́run dákun jọ kí wọ́n jẹ́ kí wọ́n mọ ìgbà tí wọ́n jẹ oyè kọjẹ́ kọ́lọ́n jẹ́ kí wọ́n mọ̀ sí dáadáa. Ọláàánú bínú ajú Ọlọ́run ọkùnrin wọn obìnrin wọn kọ́lọ́n jẹ́ kí wọ́n mọ̀ sí dáadáa. Ẹ̀mí gígùn àlàáfíà ara kọ́lọ́n ṣe fún wọn. Ọlá Ànábì níwájú Ọlọ́run Ọlá Adidas kò tá a wà yìí Ọlá Fatia. Ìyá kaná àbúrò wa ìyá kaná stààyìn ìdínà sọ̀rọ̀ tọ̀lì mùsùlùmí mà sọ̀rọ̀ tọ̀lì dínà áni àmta àlìhìm gẹ́rù mọ̀gbúbi àlìhìm wàlá dọ̀ọ̀lì àmì. Ó sì orí Acme TV lẹ́yìn.